Posa batala la so fún. Ọjọ́ òní o. Posa kọrin fún wa o. Jáde ìtàdógún lónìí. Lágbọ̀ láti gba ọjọ́ o. Sábà mo kunu jọ. Lẹ́sẹ̀ fi kọ́ ẹ lọ. Ọ̀la ni mo fún mi. Ọ̀ya wọ́n dá tẹ̀ mọ́ fẹ́ dá. Èpò sá. Èpò sá. Èpò sá. Ẹ̀bọ̀n tá a wà rú, ẹ̀bùn tá a sí, ọ̀nà tá a kọ ìtàkà bọ̀ tí àdógún òní tó fi síjà tó tó di alọ́ láàrin àbúntá rí owó náà fi ṣe ìlànà ọdún yìí náà la wá béèrè lọ́wọ́ ìsàlí ìsàlákọ aṣọ́nà ìsàdábà bọ̀ ẹ̀bùn tá a bọ̀ tá a tọ̀ láti rí ìlànà ọdún ìsìn ní rọrùn títí tí ó fi di ọjọ́ ìgbàlódé àwé gẹ́gẹ́ máa rún mú nítorí aṣọ́nà ìgbàlódé omi tútù káwá fi ta kò bẹ̀rẹ̀ sí wáyé. Ọba.
ìdájí fún wa. Wá pẹ́ ní ìdí àti ẹ̀bọ láwárú lónìí kí adé fi pé àkọ́kọ́ àtòbẹ̀rẹ̀ wa tá a fi rájé tára jẹ tá a fi rí ajé sọdún yìí lẹ́yìn ọdún náà tá a yàn hàn hàn kí n láà jẹ kí n láà mú kí bẹ́ẹ̀ ni ìṣòro tá a yẹ wò a tún fi ìbéèrè fún un. Ọ̀bàrà. Ọ̀bàrà. Òdì. Ọ̀bàrà ti méjì lọ́tọ̀ ní ìsúnyẹ sọ́lẹ̀. Ọlẹ́bọ ni o. Ẹ̀gbọ́n Ọlọ́run jẹ́ àrùn ìbíbẹ̀ ìdàpọ̀ ìbọ̀sọ̀kọ̀ lónìí káfọkàn balẹ̀ ohun tí jẹ́ ajógun ọdẹ́yìn ní ìbọn yìí tí jẹ́ ogun àṣẹ wọlé gbogbo àṣẹ bẹ́ẹ̀ ni. Òdì. Òdì náà.